Ìwé ìyìnrere ti Jòhánù orí 21 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní títí fún ìkẹrìnlá. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà. Núdẹ̀yìn irun wọ̀nyí, Jésù tún fara rẹ̀ hàn bí ọmọ ẹ̀yìn rẹ̀ ètò òkun Tiberia. Ǹjẹ́ báyìí ràn ṣe fara rẹ̀ hàn? Símónì Pétérù àti Tọ́mọ́sì ráńpẹ́ ní Dídímù àti Nátàníẹ́lì ará Kánà àti Galili àtàwọn ọmọ Sebede àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì òmùrẹ̀. Dédé wọn wà níbọ̀ kan ṣoṣo. Símónì Pétérù ìyẹn ìwìrún ọ̀vọ̀ ńra èmi ńlá pẹja o. Wọ́n ìwìrì Símónì ọ̀vọ̀ abá pẹ̀lú àmátẹ̀lẹ̀ wọn ìjàlẹ̀ wọn ìwọ́nu ọkọ̀ ojú omi nóòrù ọ̀gànjọ́ ọjọ́ náà. Rè ṣé kẹ̀dẹ̀rì ọmọrùnkùnrùn. Ṣùgbọ́n náà àdérílẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ́. Jésù kíyàn ìròdó ní tó kun. Ṣùgbọ́n ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n mú ọ̀vọ̀ Jésù ròǹgà. Sùdánẹ́ẹ̀kì Jésù ìwìrún ọ̀vọ̀. Ẹ̀mẹ́ ọmọdé yìí ẹ̀ẹ́nẹ́rún jẹ́ nọwọ́ ọ̀run ẹni bẹ́ẹ̀ dán. Wọ́n ìfèsì rí Jésù ọ̀vọ̀ èkẹ̀ṣẹ́ o. Kí Jésù ìwìrún ọ̀vọ̀ ẹ ju àwọn rèéfà nọwọ́ ọ̀run ẹ apá ọ̀tún ọkọ̀ ojú omi rẹ̀ ni. Kẹ́lẹ́ rẹ̀ járe ìbùsàn kó. Ọmọ ẹ̀yìn kan iṣẹ́ bí Jésù ti wìrún wọn gẹlẹ́. Kí àwọn kíyàn ìkákùn fàyà. Débi ọ̀vọ̀ wọn lè wọ jalẹ̀. Sùdà ogulọ́gọ́ ẹja rè kunu rẹ̀ bàmú. Sùdánẹ́rì ọmọ ẹ̀yìn náà rí Jésù fẹ́ràn. Kíyàn ìwìrì Pétérù ọ̀vọ̀ Olódùmarè rọ ni èmi ṣe o. Náà dérí Pétérù dẹ gbọ́ ọ̀vọ̀ Olódùmarè dé ìròdò tọ̀ wọn. Kí Pétérù ìdí amúre ẹwù rẹ̀ mọ́ra. Nítorí ọ̀vọ̀ ìhòòhò gólótórùn ní tẹ́lẹ̀. Ó gbé ara rẹ̀ jù sínú òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kù. Wọ́n yẹn mú ọkọ̀ ojú omi kékeré ọkàn wá. Nítorí ọ̀wọ́n jẹ̀nà ṣètò kún. Níwọ̀n gbogbo ìgbọ̀nwọ́. Wọ́n ìdírọ̀ mọ́ àwọn. Ètí kun rí ẹja bámú yìí. Láti wọ́ jalẹ̀. Náà dán dẹ́gùlẹ̀. Wọ́n rí iná ẹyin ọkàn níbẹ̀. Àtẹja noró rẹ̀ àtàkàrà. Kí Jésù ìwìrún ọ̀vọ̀ kọ́mú nẹja rántí pọ̀ nísẹ̀yìnbá. Sùdánẹ́rì Pétérù ṣe gòkè. Ó fa àwọn náà wálẹ̀. Èṣe gẹ̀dẹ̀rẹ̀ ó kún fún ẹja bámú. Dédé náà jẹ́ 43 níbọn tí bùsàn tó. Àti ọ̀vọ̀ àwọn náà kẹ̀dẹ̀rẹ̀ éfàyà. Kí Jésù ìwìrún ọ̀vọ̀ ẹwà jẹ́rún àárọ̀. Èso kọkàn nínú ọmọ ẹ̀yìn náà lè jẹ́ bírọ̀ ọ̀vọ̀ lúwọ̀m ṣe. Nítorí ọ̀vọ̀ wọn ti mú ọ̀vọ̀ Jésù Olódùmarè rúngà. Kí Jésù dẹ ìmú àkàrà tó ń tẹ́já òye furu wọn láti jẹ. Òwe rí ìgbà kẹta nísẹ̀yìn bí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Núdẹ̀yìn ògbàrún dẹ ti jíǹde kó nùkú. Ọlọ́run Olódùmarè ó bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébùwà.